ṣọpẹ́ o àyàbá ṣọpẹ́ ìyá nìkan ṣe lóríire kì í ẹ mọ̀ olúbíọ́ní iye ohun kan ṣe lóríire kù ú mọ̀ ìhùdé yá ṣọpẹ́ o ọpẹ́ orí kádùn. òde yá ṣọpẹ́ òde yá ṣọpẹ́ wọ́n nìkan ṣe lóríire kì í ẹ mọ̀ olúbíọ́ní èmi kan ṣe lóríire kì í mọ̀ mọ̀ òde yá ṣọpẹ́ o. Ìjọba ẹranko olúgbó ìgbé orí àkìkọ òwe ìṣàtọ̀ọ́dá tẹ̀yìn bá ti dúpẹ́ oṣé ọlọ́run ojú rere ọlọ́run lórí ayé ti yẹ ọ́ òwe àbàjẹ́ fún ọ. òde yá ṣọpẹ́ òde yá ṣọpẹ́ wọ́n ní kàn ṣe lóríire kì í ẹ̀ mọ́ èmi kan ṣe lóríire kì í mọ́mọ́ òde yá ṣọpẹ́ òwe. ọ̀yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mújó gbàre òwú wọlé lóní. àjẹmọ́nulùre ìtẹ̀rẹ̀wẹ́ àpàdánù ayọ̀. ayọ̀ lulẹ̀ ayọ̀ lórí àjò lọ ìyarí. àjẹmọ́nulùre ìtẹ̀rẹ̀wẹ́ àpàdánù ayọ̀. olúwalé yìí lọ́tún lọ́sì ayọ̀ lẹ́kàn ìtẹ̀rẹ̀. ṣe lọ ọlọ́run ọba kó ojú ọ̀nì rọ́dún lulẹ̀ ayé èbè ìṣiré mọ́dé o ọ̀pẹ́ níyẹ̀ lọ́run kọ́dá nìyí sí láríde ó gbòógì náà ni ọba kèyí ṣeun kété lásìkò kọ́yẹ́ òní ìjọ kejìlélógún oṣù keje ọdún ní ìṣàyájọ́ ìjọ kejì ayẹyẹ kókó ní í mọ́ra olùfẹ́ àlàáfíà olójú àánú táìbàt dúpẹ́ oṣé ọlọ́run kọ́kọ́kọ́ bomi ayé o kíkẹ́ lọ́mọ ayé ni àti kété yìí odosians pátápátá lérò mi abẹ́ kàn wí kí mi yá kéye àyè o èyí ìyàn ọmọ olórí ire kété ọ nínú ire aláyé ire.
ògógó inú gbogbo ọ̀nù ó sẹ́ bọ́ra ní. ọmọ aláàyè lẹ́fọ̀n kan ṣùpá ìràn tómítómí. èdúrúlé àwọn pọ̀mírè lọ́lúlé ẹ̀fọ́. ọmọ olókètè lè kírun bí iná kí mi ẹ̀yà àbúṣù sún lọ́nà ẹ̀fọ́. mo dókètè lè kírun bí iná òkè sọ́ra dúta lúlé ẹ̀fọ́. kí mo bá dẹ̀ yà súlẹ̀ yèyé rẹ ní ẹ̀dọ́. ọmọ arókò táyò ọmọ arókò tá pẹ́pẹ́. ọmọ ọlọ́pọ̀ idẹ. ọmọ àdó tó torí ogun rọ̀ wálé ayé. àdó torí ogun sójà ń ti rọ̀rọ̀. ọmọ àgbè ló ṣe dírú butu àdó ló ṣe dí kìkì. ohun tá àdó lè gbé mi akérègbè ò lè gbé mi rárá. ọmọ àtìlẹ̀kẹ̀ àtọwọ́ so lẹ́yìn ìkúnlẹ̀ o. wo kú oríire òye lùkà. táyìnbá àti dúpẹ́ oṣé ọlọ́run. èyí adé fọlájú. èyí adé rí gbígbé. dídùn dídùn lulẹ̀ olóyin wẹ́mẹ̀ àmọ̀ kóró láyé. ìyàn ọmọ ọmọ rẹ̀. ọyìn grandma. ọyìn wàá mọ́ pawú wàá dé mẹ́rin kì í jóbi o. kíkẹ́ lọ́mọ ayẹni. àti kété yìí òjò ṣèǹs pátápátá. ọyìn èyí ràn àyèyẹ ló iṣẹ́. ọyìn lábẹ́ bó ti wù kọ́ pẹ́ láyé tó. wọ́n yà má ìsàn ló gbà o. bírí lòlógo igi. ọyìn bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. òjòjò iṣẹ́ ó kẹ́ mọ́yọ̀ nájà kókókó lára